ṣáà ti mú ẹyọ kan ẹ máa mú bẹ́ẹ̀ bá ṣe rí ni. nǹkan tí mò ń sọ nìyẹn díẹ̀ ni ẹ má ní kí n lẹ́ǹsì yín tán bẹ́ẹ̀ yẹn ẹ fi bọ́ọ̀lù ẹ má mú bọ́ọ̀ ẹ fi bọ́ọ̀lù ẹ̀ tí bọ́ọ̀ bá ti lọ ẹ má mú bọ́ọ̀ sísè àwọn bíìlì wọn catching ball. Better. 5 to go. Better. Let's go. 1. Two. 3. Last 2. Better, don't worry. Last one. Better. Yeah. Oh! Oh wait. Better.